ire tó lò ní dákún mọ́ bọ̀ ní gbàgede ọdún ẹ̀ lóde o Biliki Murtala ọdún ẹ̀ lóde òní ọjọ́ ìkíní oṣù karùn-ún ọdún ní ìṣàyájọ́ ọjọ́ tó délé ayé ìwọ lọ́lọ́ ní o aya Jamiu Murtala ìyá Kadija ìyá Khalid mọ́ gbọ́ dídùn ẹnu mi àbọ̀ ọmọ pé oríire ní tirẹ̀ nínú ayé mi ọkọ rẹ ló rán mi wá bí o olówó orí rẹ òun lọ bẹ́ẹ̀ mi lọ́wẹ̀ ó ní Àlàmọ̀kẹ́ ó ní dákun wá bá ń kí òdòdó ẹlẹ́rìn dòdò tí ń kọ̀dọ̀ re mí dòdò mi re ló kan àyà mi ó nítorí àyà mi dára nílé ó ló tún wuyì láwùjọ mo ní ọmọ gbọ́ bí mo ti ń wí o olóríire tó lò ní ààyè rẹ nílé Murtala kọmọ ní ṣòfò láṣẹ àdáni wáyé ó ti ìyá kájọ wá délé àwọn bàbá rẹ àfijú makeup artist tó mòye èmi fẹ́ lọ kí ìyọ́délé bàbá tó bí ọlọ́mọ ni ọ̀yọ́mọ Aláàfin Òjó pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe ọmọ òfò tó fò ò gbọ́dọ̀ ṣe àgbàrá òjò tí ń bá ní jà tí ń gbójú de bàbá ẹni lọ́wọ́ ẹni àbọ̀ ọmọ pé a ò ní bí ni lọ́yọ̀ọ́ kó lọ rèé sàṣìgbà Aláàfin ò ní bí ni kó lọ mọ wọlá ọlọ́lá kiri torí àjíṣe bí Ọ̀yọ́ làárí o Biliki Ọ̀yọ́ ò jẹ́ṣẹ́ bí bàbá nìkọ̀ọ̀kan àbọ̀ ọmọ pé lọ́yọ̀ọ́ Aláàfin láti ní kó lówó gbowó kí wọ́n fa odò tọwọ́ rẹ̀ sílẹ̀ ṣebí kó lè bá a dìjà kó lè bá a dá a pọ̀ ni Ọ̀yọ́mọ Aláàfin Òjó pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà kò rẹ́ni bájà ó wo ògiri kọ̀rọ̀kọ̀rọ̀ àbàjà ò wọ́pọ̀ rárá ṣé bí ẹni rẹ̀ ní kọ́ ọ́ dùndún l'Aláàfin jó nílé bàbá tẹ̀yìn ni aya Murtala ó tún yá o aya Jamiu Murtala jẹ́ ń bá ọyà nílé ọkọ rẹ ẹ̀pẹ́ níṣẹ́ ilé olówó orí rẹ ẹ̀pẹ́ alárọ̀ ni wọ́n kó kí ilé ọkọ rẹ ọmọ alágbà lákàn rẹ́kẹ́rẹ́kẹ́ o ọmọ alágbà lákàn rẹ́kẹ́rẹ́kẹ́ ẹ̀rù ń gbà ọmọ ń gbà wọ́n ní kí wọ́n ọmọ gbà mọ́ àbọ̀ ọmọ pé torí ọmọ ò gbọ́dọ̀ ṣe bí ẹrú ni nílé ọkọ rẹ ẹ̀pẹ́ oníkùúrà ni ẹ̀pẹ́ ló lè dé ẹ̀pẹ́ ló lákàn torí Ọlọ́run ọba ló fi ìjogún fún yín nílé ọkọ rẹ ni okú ò ṣe gbèrè bí kan rárá ẹ̀pẹ́ ọmọ ògún mọ́ dẹ́ẹ́dẹ́ àbọ̀ ọmọ páwọ̀ lọmọ kúkúrú lọ́sàn-án gígùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ bodò òru ọmọ onídà májẹ̀gí májẹ̀ ènìyàn ẹranko ni wọ́n fi dà àti wọn pa mẹ́bí nílé ọkọ rẹ ni àṣeyí ṣàbọ̀dún o láṣẹ sátì àlòkè ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí ni yóò ṣọ̀pọ̀ lọ́pọ̀ nínú owó nínú ohun rere gbogbo nínú àlàáfíà nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lórúkọ lọ́rùn ọba.